Oso eto yi Olorun ba fun yin nilada ale ki doctor wa na to soro siwaju tori won ni imo opin sibi kan kin to te siwaju oruko mi ni pharmacist Munirat Bello Kikelomo awa ni apo mu oyinbo po eyi ta won ti a mo si chalk gbogbo e na lo ni aye titi e ninu ibosan ti a ba fiye si lecture ta gba siwaju ka to kemi to come up won soro nipa natural medicine and all that gbogbo e lo ni aye lo ni ipa to nko ninu alafia ara wa emi gẹgẹ bi eyan mo e ma binu o ile hausa ni mo pe so yoruba yen na o dada ni university ti a se course wa to je pharmacy won ko wa ni opolopo awon eya iwosan yi gẹgẹ bi natural medicine ayurveda herbal medicine gbogbo awon nkan to so papo to nje iwosan emi de nife si natural medicine pupo in fact ba se soro yi o ni awon ayewo orisirisi to je bi research ti mo tin se lori natural medicine because ko se se ka so pe orthodox nikan la fe mo fi se iwosan ni awon to ba mo o ti a ba wo awon asian countries awon opolopo awon countries to wa yi ta ba di hospital is it ako ye pe e ri doctor oni orthodox abi eri oni ibile abi ke ri mejeji papo objective kan na ni kaluku wa ni objective yen na that ni pe ki a ri alafia so yi to ba wa bo si nkan ti a nilo lasiko yen oni doctor yen ma se fun wa ni iwosan so lai ni fa oro gun kini awa fe soro pa eleni because whether we like it or not gbogbo wa na ni and they talk yi and gẹgẹ bi speaker wa akoko se so won soro nipa british way of life o la follow ni africa because awon na colonize wa nigeria iru bp ton so british pharmacopoeia yen o la iwe to je gẹgẹ bi reference book ti a wa nlo ninu production units ni pharmaceutical companies ta fi po awon ogun yi po o bere latori paracetamol vitamin c gbogbo ilana yen inu british pharmacopoeia lo wa so emi wa fe soro die nipa awon truck ta n ko je yi na ka wo kini bawo lo se come about kini awon itan ti bawo lo se waye gan because won ma so wipe necessity is the mother of all inventions ti a ba wo nkan kan lo fa ti ogun yi na fi wa saye àwọn gáàpù kan ló sílẹ̀ ní àwọn àsìkò kan tí òògùn yìí náà fi wá sáyé now outline presentation mi ó bẹ̀rẹ̀ pẹ̀lú historical background preparation uses administration and standardization of drugs now tá bá wo historical background of drugs okay ẹ jẹ́ kí n tẹ ọkọ sọ kí ni ìtumọ̀ what is the meaning of drugs literally medication is the same thing as drugs and lode yibo o mean just simply drugs or medication used to diagnose cure treat and prevent diseases awon oku yi awon ni awon apapo chalk ti a fi se iwadi nkan to se wa abi ti a fi n se iwosan fun rara wa abi ti a fi n dena aisan so kí wá ní historical background tí a fi come about ti ogun as much as possible màá try láti gé ní pépé because ó dà pé àsìkò maghrib salat ó ti sún sẹ́yìn ní time tá a wà yìí kò wọ 7 mọ́ so màá try láti move as fast as possible ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gẹ́gẹ́ bí oye sọ lẹ́ẹ̀kan àwọn gáàpù kan ló máa ń ṣí sílẹ̀ àwọn need kan ló wọ́n ṣí sílẹ̀ tí a máa fi ń ṣe ìwádìí tí nǹkan míì fi máa fi ń wáyé kò sí nǹkan tó wáyé tí ò need tó fi wáyé
awon age kan wa to je pe won find out pe awon omo kan ku won wa trace won tete get awon nkan to nfa e mo lawon aye atijo yen won le ni boya gene kan ni abi boya natural disaster kan I mean spiritual thing won ti attach e mo spiritual thing later igba ti won bere se awon iwadi ni won find out pe ase bacteria microorganism lo nfa iku so ohun lo wa mu discovery penicillin wa penicillin ni the first drug ti oyinbo kokko discover to de ni lamilaka lati 1928 titi di asiko ta wa yi penicillin yen ohun na kokko fi discover na fi taku awon microorganism if microorganism to nfa infection to npa awon eyan ni asiko ti an so yi so ni ara penicillin yi ara ni amoxicillin ti an lo la nisin lo ti waye ara ni ampicillin lo ti waye ara ni awon different classes of penicillin only bedrock antibiotics ti an lo titi disin ti a ba wo na up till now ti a ba gbe gba because nkan ta ba ni na la sa lo abi awon ta ba mo na la to lo so to ba re yan si to yi pe are gbona abo mo gbona ta ba gbe do hospital for example ti won se test fun won le find out pe bacteria kan lo fa ara gbona yen ta npe ni infection in the blood bacteremia abi nkan kan sa so by the time won ba se awon test against awon molecule ninu lab that sensitivity culture test won ri pe boya ogun ele amoxicillin ele o yara pa kokoro ye ju penicillin lo abi I mean ju boya bi another class of drug lo so akoko won akoko test sample omo yen lati fi wo pe ewo ninu awon ogun yin ninu lab lo le yara pa kini abi ko je ceftriaxone ta n pe lawon cephalosporin group so ti won ba ti wa se yen tan ti wo eyi ti o sise fun omo yen ju won wa lo ko fun ko ya e lo si pharmacy e lo ra ceftriaxone injection wa are de n gbona by the time ti won ba ra de won fun wa set line fun wa gbe gba iv 24 hours then by the time ta ba fun ni first dose second dose where after 36 hours temperature yen ti wale so which means pe molecule ti o wa nu kini yen lo pa kokoro ti o se okun fa wahala yen ni alasiko yen so penicillin o ni akoko ogun ti won discover to de ni lamilaka titi di asiko ti a wa yi if not ti won ba ri penicillin abi nkan ti o sensitive si bacteria yen to le pa o se se ko mo yen bere si convulse abi ki amodi se abi kan ni igbona lo se to di pe an hearing problem abi ko komo na gan ko ku so penicillin o se oni akoko then awon sources wo ni awon ogun ti an so yi ti wa wa opopolopo re na ara natural medicine na lati discover awon but nkan ti oloyinbo ma se ni wipe awon gbagbo ninu aridaju ti a n pe ni ka se test ka si ni ka ni standard pe to aridaju pe kini o sise looto ti a go through a lot of rudiments won fi prove pe scientifically proven pe lo dodo ati looto kini n sise so opolopo re mo wa latara plant o le wa latara minerals o le wa latara even animals but o gbodo pass through a lot of stages ti won fi so pe kini n sise looto o seese ko ma sise amo ko o ba ti prove e lodo oyinbo ko ti idi ti yoo je atewogba awon ogun mi wa to je pe chemical melo kan na papo tan fi discover e awon mi de wa to je pe lara organism lara kokoro ti a fe pa ti o da yen na ni iwosan tun ti wa so iru re ni awon organisms mi boya bi fungi iru fungi je bedrock o je source fun opopolopo awon ogun oyinbo ti a n lo ni aye ode osin.
So now ti aba wa ri pe okay o ogun yin sise awon bawo ni a se te go about it ti a fi produce e to fi di atewogba number 1 ogun ye ti a ko bi ta ri ko shanfani o gbodo go through 2 phases number 1 phase ni high throughput screening boya kan gege bi awon baba wa se man ja ewe ta n ja ebo laye atijo lati ri se iwosan oyinbo aja won mu wonu lab won fi sinu test tube won se orisirisi test fun lati wo ise to n se gangan o se se kon test e lara nkan ta n pe ni in vitro abi in vivo inu mejeji o le je ni test tube lati se in vitro nu in vivo o se se ko pe won kan mu die lara cell to je ara animal boya awon ita ma saba loju ni eku awon eku kekeke yen abi guinea pig awon yen na se mo pe mamas ni won won ni nkan to jo mo titi awon omo ida eniyan so won na ma fi se awon test awon ogun yen lara won pe se o sise fun nkan bayi bi mo se so fun wa laiko pe mo discover herbal product kan to sise fun diabetes laipe ni 2016 nkan ta won ko se ni pe ara awon eku awa o ni nkan ta n pe ni aloxan yen o dabi sugar ni a inject awon eku yen pelu aloxan that's aloxan induced diabetes I make sure pa force lati ni diabetes so igba ta induce aloxan yen ka to induce I take blood sample re a se blood test fun a se blood sugar test o show result igba ta fi aloxan yen si lati fi make sure ko wa diabetic ta se fi si I take blood sample a se test amoye to read awa mu sample awon ogun ti emi popo yen a fi si are ni awon asiko kankan boya bi after 3 hours 6 hours 8 hours awa n se test yen lati fi wo bi o se bring down blood sugar yen awon ona ti ogun ma n pass through niyen lati fi make sure pe o wa discovered as a drug and accepted as a drug so phase 1 niyen eyi to ni se pelu outside human being o le je ninu test tube o le je ninu animal so ta ba wa se yen to awon yen la ma wa document ta wa fi bi pe okay o pattern to fi n sise lele phase 2 re o ni igba ti a ba mu item yen to je oogun ti a fe discover yen ta ba mu ta bere si ni lo lara awon omo eniyan but ni akoko face ninu face first kini yen a gbodo koko wo se ogun yen so pa eku yi at what dose a ti se concentration orisirisi e to wa highly concentrated a diluted die awon bere si ni fun won awon set wo la fun won te ku yen fi ku ewo la fun won ti eku yen fi su ewo la fun won to fi ni pe eku yen ta werewere lati fi discover effective dose ati toxicity dose ewo la fun won to fi sanfani ewo la fun to fi se jamba fun so iyen ni first phase second phase wa ni igba ti a ba wa lo se mo pe alakoko yen ati koko discover niwon ba lara animal ipe to o sise bayi eyi to ti pa animal yen a nilo fun human being ipe to o ti pa ya dọba lasan e mo ti ja ṣayẹwo lara eniyan so awa bẹrẹ pẹlu lowest dose awa wo n ti a fẹ get lara titi animal lara titi ọmọ eniyan naa lati discover effective dose toxicity dose so awọn objective awọn phase 2 yi ni pe ṣe anfani ti a sọ pe oogun yi n ṣe ṣe o ṣe ara lanfani looto that's effective dose then toxicity dose ṣe oogun yi ta ba tẹ sọ pe o ṣe anfani fun ara ṣe ko cause harm ṣe ko destroy kidney ṣe ko destroy liver ṣe ko destroy awọn organs ṣe ko mu adverse effect ti o da wa so awọn yẹn la ma wa pass through lati fi get dose to jẹ pe number 1 o wa effective number 2 o ṣe jamba fara ka to wa ni pe a wa sample e laarin awọn èèyàn díẹ̀ kó tó di pa wá ṣe ní orí population tó pọ̀ àwọn phases yìí dẹ̀ ni ó máa ń gba owó púpọ̀ ogun míì wà tó jẹ́ pé a lè sọ pé a fẹ́ fi wo
high blood pressure. Kò di pé at the end of the day, effectiveness rẹ̀ ibòmí ló bá lọ. Gẹ́gẹ́ bí Viagra àti gbogbo wa mọ̀, which is sildenafil. Ogun yẹn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé wọ́n tẹ̀ ọkọ́ discover lásán. Wọ́n fẹ́ mọ fi treat chest pain, high blood pressure àti angina. Ìgbà tó yá wọ́n fi rí pé ó wà more effective for erectile dysfunction ju high blood pressure lọ. So àwọn ọ̀nà tí à ń gbà láti fi discover ogun nìyẹn, phase 1 and phase 2. Now tí a bá wá discover àwọn ogun yìí tán, báwo ni a ṣe fi, báwo la ṣe ń lò ó, báwo la ṣe ń prepare, preparations wo ló máa wà tí ó fi jẹ́ àǹfààní fún ara. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́, objective kálukú náà ni wípé kí ni ṣé kíní yóò ṣe ìwòsàn fún wa, ọ̀nà wo ni ó gbà ṣe ìwòsàn. Ó ṣeé ṣe tó yẹ pé tá a bá irú ogun eye preparations fún ojú ń sìn, tá a bá fi sí tablet kò ní ṣiṣẹ́ fojú, because eye bá ṣe rí ojú wa yìí, ó wà less innervated, nerves tó kọjá lọ síbi eye ó ti ń rí gan. So tí a bá lo oògùn lẹ́nu, ó máa ń pẹ́ kó tó débi ojú. That is why ta fi ní different preparations oògùn. Wọn kàn dédé ṣe é pé okay, eléyìí drop, eléyìí capsule, eléyìí injection. Ó ní ìdí pàtàkì tí wọ́n ṣe ń ṣe àwọn oògùn yìí sí oríṣiríṣi form tí wọ́n wà. Irú ẹ̀ ni example ta ní ni aerosol spray or foam. A ní aerosol lèyí tí wọ́n ti fi sínú bóyá bíi agolo tó ti pressure ẹ̀ tó jẹ́ pé ta bá tẹ̀ ẹ́ á bring out oògùn yẹn sí ara fún wa. So most of the time ìdí tó fi máa ń ṣe ẹ̀ ni pé gẹ́gẹ́ bá ṣe rí skin wa yìí, ó ní enough membrane tó lè fi absorb oògùn lẹ́ẹ̀kan náà. So for example ẹni tó ní arthritis, tá a bá mọ oríṣiríṣi spray ta máa ń lò, àwọn spray kan wà bíi osteo spray, oríṣiríṣi ẹ̀ wà ní market. Wọ́n á ti ki oògùn yẹn sínú spray form, inú bíi foam ni á ti wà nínú agolo yẹn, tó yẹ pé ta bá tẹ̀ sínú ojú ibi tí ó ń dùn wá, á wọ inú akínyẹmí ara beside ibẹ̀ yẹn, á dẹ̀ feel relief instantly, àbí bẹ́ẹ̀ ó pọ̀ ju 5 minutes. So àwọn oògùn bẹ́ẹ̀ wọ́n á fi sínú, irú àwọn oògùn tá a ní ìdí kó tètè ṣiṣẹ́, wọ́n á fi sí aerosol form. A ní syrup form ni wọ́n ṣe fún ọmọdé. Ìdí tá a dẹ̀ ṣeṣe ní syrup form ni pé ọmọdé ò tíì lè rílì jẹun lọ títí, kò tíì lè masticate, kò lè gún oúnjẹ, kò lè rún oògùn, kò lè swallow. So wọ́n á ṣe sínú syrup fún láti lè jẹ́ kó rọ̀ lọ́rùn láti lò. A ní suspension form. Àwọn oògùn míì wà tó jẹ́ pé wọn lè melt nínú fọ́ọ̀mù bóun ṣe wá, kò lè dissolve. So a wà fi sí suspension form. Ó láwọn nǹkan tá ń pè ní suspending agent oríṣiríṣi ló wà, tí ó jẹ́ pé oògùn yẹn ó wà ní gbogbo àyíká inú ìgò tó bá wà. Ara àwọn suspending agent yẹn ni mo fi ṣe project mi nígbà tí mo wà university. And kí ni suspending agent náà? Ṣé a mọ ewé ẹkù yẹn, ó ní nǹkan tá extract lára ẹ̀ tó jẹ́ a very good suspending agent, tó jẹ́ pé tá a bá lò ó láti fi ṣe preparation àwọn oògùn wa, á jẹ́ kí oògùn yẹn kó dúró sí inú ara solvent tá a bá fi pò ó papọ̀, tó jẹ́ pé at each time tá a bá mix ẹ̀ pọ̀, a lè gbé mu, a lè ṣiṣẹ́ fún wa. Irú ẹ̀ ni bíi mix mag tarí yẹn, àbírú àwọn oríṣiríṣi antacid jẹlusí olómi tá a máa ń lò, suspension form nìyẹn. Aláwọn míì ní caplet form. Ìmí wà tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe bí ju pẹ̀lú effectiveness yẹn, bí òun ṣe bóyá bíi cosmetics, kó lè dùn rí, kó lè dùn wò, kó lè dùn lò fún àwọn èèyàn. Irú caplet yẹn, òun ni àwọn èyí tó ń gbọrọ. Irú tá a bá wo panadol extra àbí panadol, caplet nìyẹn. Torí pé ọ̀nà fún ẹlòmíì tó bá lo paracetamol, ọlá tó round, ó lè mọ gun un lọ́fun. So for easy administration, wọ́n wá ṣe sí caplet tó jẹ́ pé tóró tá a bá ti lò ó, a lè ráyè kọjá lọ sí sàlẹ̀. A ní capsule form náà. Capsule yẹn, àwọn oògùn míì wà tó jẹ́ pé ó lè irritate ẹnu wa, àbí kó irritate tá à ń pè ní gastric acid. Tó jẹ́ pé tí gastric acid tó wà nínú wa tó bá ti fara kàn, ó lè ba oògùn yẹn jẹ́.
that fi man se won si capsules sha n ba mi ka lo now so ani awon ogun mi ti a man se si cream form cream yen awon kan ti a need lati fi pa ka fi wo ara la man se si cream form ogun yen ti wa ninu e o ni base ta man lo base orisirisi ni awon mi wa to je iru ori gan base ni fun ogun ati opopolopo different base to je pe ko ti e ni activity kankan o kan di ogun yen mu ni lati fi je pe a ri fi para for example ya wo lu cream kan boya bi a lo le fun mi le example cream fombat a abi kankan sha o pa awon cream mycotin yen se o ma o pa awon mycotin yen awon white to jade yen opopolopo re o se ogun ogun to wa nnu e ninu tube kan o le mo ju 550 milligram lo ti o ju bayi lo tintini but o ti diffuse sinu base yen so that a le raye to gbogbo bi ti a ba fe lo si then any suppository suppository ni awon ogun ti a ma ki si ibi ti a n gba ya le anus because for example eni to ni jedi jedi abi ti di eyo a fe kogun yen sise at that local point so for local administration won is suppository yen wa so that a le sise awon nerves kan won reach ni beside ibe yen to je pe ti o ba ti ki si anus yen a wa absorbed immediately see area yen a le relieve eni yen then we have tablet form eyi ti gbogbo wa mo si chalk ti gbogbo wa n lo ohun lo fe po ju ninu awon ogun ti a n lo then we have the injectable form iru example ti mo mu wale kan lori omo ta re gbona ta gbe do hospital temperature re le high debi pe won ni fe waste time rara lati fi break down blood temperature yen because the temperature e ba ti high ju opopolopo nkan lo le baje ninu ara fomo kode o le damage the brain so for the blood I mean temperature to be arrested as soon as possible wa fi si injectable form o le je IM intramuscular ti a ngun CD bi pe yan gba bere CD abi IV intravenous ti a fi sinu isan ara lo so ile ita fi sinu isan ara IV yen time rate starting time is time 0 o wonu ara bayi o bere ise ni that's why to fi je pe a gbodo kan ma take health wa with levity a kan ri chemistry kan legbe kan o kan fi cotton kan funfun sibi kan a kan lo gba pe to oya o re mi fun mi labere to ba se si fun yan ni abere ti o ye ko fun yan to ba se wonu ise yen be ni effect ni o se mo sele mo ti re experience yen ri nigba ti mo wa Kano awon awon chemistry yen po eni to je pe boya cleaner ni lo hospital doctor ni eni yen kan lo ba pe o re won o de ma bere awon abere bi crystal pen awon ogun buruku ton ma nlo laye gba yen to je pe o wa effective but very o wa very harsh as well so elomi wa to je pe o ma react si penicillin won gun eni yen labere tan bayi o tu o bere si ni fo as in bi pe yan ya were oro yen pada doro police station to je pe awon family re ni e so pe o ti fa awon omo awon ni ogun were meanwhile o n sise lo to but o le ni history pe penicillin ko ba lara mu abi crystal pen ko ba lara mu so iru awon injectables yi o ye ka sora lati ma gba so ta ba ti need iwosan e je ka to awon dokita lo lati gba the right form of treatment ani ointment a ma n se awon ogun mi na si ointment to je pe ointment yen o ni bi tita lara ti o le to je pe ta ba ti fi rara yo wa evaporated kiakia eyi ti o wonu ara o wonu ara eyi ti o jade o jade then ani drops yen ni eyi ta ma n saba fun omo koko omo ojo tori pe body system o ti le digestive system o ti le absorb boya tablet abi even syrup a le tete ta ba se si drop boya bi drop meji meta ta ba ti n kan si lenu inu ahan yen na ni absorption ati bere abi iru eye drop na e seun ma iru eye drop to je pe ta ba se n kan soju
because the eyes are poorly innervated. I would have seen point it see our faculty share immediately better than the one Oju lo. Now, kiwani and lo kini and fani and ogun yi gan kini ise to nse a le lo ogun lati fi se iwosan lati fi cure nkan. For example, mo ni malaria nsin ti ba lo anti malaria mo fe bi se iwosan ni mo fe bi cure malaria yen ni because parasite to nfa malaria ninu ara awon ogun atemita nkankan yen na lo le koju e. So ta ba se nlo a clear ninu system wa a le fi ogun a le fi da a le fi fa owo abi aisan se nlo ninu ara a le fi fa seyin because awon aisan kan wa whether we like it or not an ko woni degenerative diseases to ba ti setin ko le pada is irreversible ko le pada seyin mo but a le fi ogun lati fi da duro ko mo fa ibaje ju bo se ti wa lo. Then a man lo ogun lati fi se prevention mo ti mo yi pe ikan yi boya inu idile wa o se se ko je pe kini ma saba mu won a le bere si ngba awon ogun lati fi se ki lati fi se idina ki aisan yen ko ma mu wa. Then a le lo ogun lati fi ease the symptoms apart from cure ogun mi wa to je pe yo cure lo to amo wa ni ki olodun to mu kini kan otutu o ti pa. So symptoms yen gan o se se ko fa jamba fun waju ka ma le fara da titi aisan yo fi pada to fi pada cure. And most of the cures especially when it comes to bacteria or infection ko e lo ni ojo kan abojo meji o kele ju a lojo maro ojo meje ko to clear ninu system. For example, e je fun ani example bi iko mu yan se and probably o be se ni to kelembe abi won lo se sputum test fun won find out pe bacteria kan lo nfa. So antibiotics to sise fun lati to sise fun nkan yen la ma fe lo abi be ko so that after be 3 days 5 days it was na wa but iko ten yen wu o se se ko bere si in fact ko se ko se se a bere si ni mu pains ni lo ni egbegbe a di pe o ni le sun. So alongside the antibiotics ta ba di pe ti doctor ba ko fun pe antibiotics a sise fun iko yi o wa wa mu cough syrup to ni boya diphenhydramine abi to ni awon kankan to ma suppress iko dextromethorphan awon kan yen wa wa fun won si lati fi suppress the symptoms yen because at the same time elomii wa to je pe boya iko kan mu o lo chemist won kan fun ni cough syrup won fun tutolin e ti suppress the symptom for e ti take care nkan to se eni yen. So mejeji lo lo papo bi a ba se se gbianju lati cure symptoms lati cure nkan to nfa nkan yen a lati as well take care symptoms ti o nwa pelu e then a le fi ogun a le fi se iwadi nkan to nse yan nkan kan se yan won kan le fun elogun kan pe oke ti eja wo bo se ma ri wa le fi se iwadi aisan ti o n ba eniyan fira gangan. Now awon ogun ti a wa so yi opolopo precautions wa to ye ka ma take and that is where nkan ti a n pe ni pharmaceutical care ti doctor ba to ba lo sodo doctor nsin ti won fun e ni ogun ti won ko ogun fun e the next thing ni pe e lo si pharmacy e ba pharmacist nbe wa fun yin lawon ogun yen normally to ba ye pe pharmacist e ba a se alaye lopolopo lori oke ogun yi o e lo ni baba yi ogun yi o e ma lo ni baba yi. So awon opolopo precautions ti won ba so fun wa pe ka take ka ma take care then elomi wa to je pe ma react si ogun. For example sulfur awon ogun kan wa ta n pe ni sulfur drugs iru fansida elomi le lo fansida ki ete bere si ni yun reaction ni ti o ba fa yunyun lasiko yi next one o le wa brutal ju be lo mo ti ri eni to lo fansida to je pe alakoko to oko se o ti se mi na ri ti ba ti lo fansida ibi ete oke bayi a bere si ni yunyan a o le ma pon abi nkan next time to ba ma lo
o se se ko fa reaction ju be lo mo ti reyan to mo fasila eri to je pe gbogbo side oju yi bayi o dudu wa le kan na o dudu kribiti ni meanwhile o ti lori to ti fun ni reaction die won kan to ba ti se won a lo after 3 days the next one to ma lo bayi o ba ogbo face apa kan je ni so ta ba ti notice pe a lo awon ogun kan o fun a reaction e je ka tete salaye fun doctor abi ka salaye fun pharmacist o fun alogun e pe nkan ti mo ri pelu ogun yi leleyi o then bi won ba se ni ka lo ogun won ni sa bologun se ni ko sa e je ka ma gbianju ka ma lo bo to ba se so pe ka lo because only idi ti won fi discover awon doses ye for example won fun yi lampiclos pe e lo lelerin lojumo because one mean ni pe elo after every 6 hours ko se pe merin elo e okan lago mejo aro o do san owo pe osan ti to ago meji o lo mi eh ago mefa yo le ti to o le yo kan ago mewa ko lo o space e bo se ko space because only time ti ogun yen ma de peak ti o fi se ise to yen ko se ti o ba de peak yen ko to ti o fi yen ko se ise to yen ko se yen ti a ba lo be abi to ba pe ju bo se ye lo ko ni hit target nkan ti a fe ko se iru awon ogun to je QDS to ba ri pe ko ro wa lorun a le complain fun doctor ko ewo ogun 60 hours yi ko ro mi lorun for example mo ma n bawe Monday Thursday ogun ya le ko si Thursday mi nile lo laro e se fun mi ni boya alternative ti o ni ju aro atale lo so ba fun alogun pe ka lo ni emerin lojumo won mi pe ka lo ni 66 hours sira won a le lo ni 3 aro 3 osan 9 ale 3 oru 9 aro so ta ba wo time ni ta ri pe ko sweet wa a ka wo calendar wa ka wo time ti yo ro wa lorun iru awon ogun QDS be yen to je merin lojumo mo ti mo ma saba so fun awon eyan awon patient pe kon loju ni 11:05 at least 11 a le ma ti sun lale abi ko ma je pe a se fe sun abi ko ye pe a se se sun then 5 daji a ti ji lati kiun abi a ti ji lati prepare for the day so between 11 and 5 6 hours yen so lati 5 yen o tun ni 11 aro at least that's during the day ya le lo conveniently like lẹyin 11 o'clock o tun di 5 role easy ati lo lẹyin lati 5 o tun di 11 alẹ boya ti sun mo time ati sun abi ati fe sun ara gbe segbe a le set alarm orun yen o ti wu ara lo a le sare lo to ba di 5 daji ati ji a le lo but ka ma set ogun si ago mejo ago meji oru elomi ile ma le lo so at the end of the day two to eke lo yen bacteria yen tun ti nara soke pe olorun se won ti gbogun ede by time ti ohun ba reti ogun to ma tun suppress e togun yo ba wa o le tun ri ogbon mi dake ehn kan to lo tago marun fun mi je tun sare yo awon kankan sara to je pe togun yen ba de ma ti block e so la npe ni resistance so over time resistance wan setting to fi wa di pe ta ba lo awon orisirisi antibacteria bi antibiotics won ni sise mo ola wi pe ati abuse e because ta ba lo ogun bo se ka lo na is part of drug abuse now awon ogun mi wa to je pe won le so fun wa pe te ba lo e ma wako abi te ba n wako ki e ma lo so aru awon ogun yen for example boya eyan ni kata abi o ni kini won fe suppress reaction bóyá fẹ́ fún pirithin máa mú èèyàn sùn bọ̀ lọ́ra ti dé kò ní mú ẹ sùn so tó bá rí i pé ò ń ṣiṣẹ́ during the day ẹjọ́ ẹ fún mi ní non-drowsy ìmí wà tí ò ní mú ẹ sùn tó dẹ̀ máa fún ẹ ní the same effect so condition tí a bá wà ẹ jẹ́ ká open up fún doctor tá a bá dẹ̀ ráyè open up fún doctor tá a bá débi tá a ti máa gbòògùn lọ́dọ̀ pharmacist yẹn ẹ jẹ́ ká open up because ti a ba open up to ba lo fun ata lo lola kokon ta ri pa an sun a lo lele keji a ri pa an sun a de wa lenu ise le wo pe wo je n gbogun ise gbe kan jare and the whole objective o ti wa forfeited already so o se se ka get the same result pelu any condition ti a ba wa ara precautions ti a tun le take ni wipe
e ma so pe won ko ogun yi fun lagbaja nkan to nse nigba yen lo nse mi na ah ya lagbaja ogun yi to ko fun yi nijo ni ti en sin e la ko e fun mi na ki nlo abi e ko e je ri iwe re je ki mi na lo ra nkan to fa sisin ti e o le mo papo mo to fa sisin ti ti e lati zo to se se pataki fun wa lati to dokita lo ti a ba ni awon orisirisi symptoms ti a ro po jo mo teni keji wa now gege olohun se muslimi ni wa normally won ni ka ma mo ti to ta ba re ni to mu oti ejo awon oti on ni ka se ki a ma awon ogun kan wa to je pe ti a ba lo pelo ti o ma mu reaction wa lori sirisi so as at the time ti a ba nlo ogun e ma ja mu oti abi ka so pe e ti e ma ja mu oti rara mashallah la wa so e ma ja ki a mu oti ra ko ni anfani kankan to nse fara then e ma ja ka lo expired drugs ti won ba se ni ka keep awon ogun wa e je ka keep e be gege bi mo je shalaye lekan opolopo na ni a le gba lo ogun bi a se shalaye a le gba lo ni enu a le gba lo ni abere a le gba lo ni abe skin a le gba lo ni ati imu a le gba lo lati oju ara obirin to ba ni viral infection ati be be lo opolopo awon ogun yi wa ni won dede se gege mi so leko o ni standardization o ti ni procedures ninu ru British pharmacopoeia bi American pharmacopoeia bi any type of pharmacopoeia ti won ba nlo ni ilu ti a wa so awon standard kan ti wa ti ogun yen gbodo pass different tests lati time ti won ba n produce lowo titi the time ti a ma fi ra titi the time ti a ma fi ko sori shelf wa titi the time ti a ma fi store awon ogun kan wa to je pe ti o ba ti temperature ba ti koja level kan ko ni sise o de se pataki for example obirin to n bimo especially awon O&G gynecology ologun kan ta n pe ni oxytocin ti obirin ba bimo tan na ma n fun lati prevent ki eje le tete da ko ma ma ya awon mi wa to je normally oxytocin yen a gbodo store sinu fridge so opolopo kini o ba wa ti a ta ta wa ni into drug distribution abi ti a ta ogun yi elomi a kan dede ma keep o mo nipa ogun o kan ta ogun it's very unfortunate pe nilu wa n bi anybody lo le o ba sa ti ri license kan a sa bẹrẹ si ni ta ogun bo pẹlu ni majemu ba se gbodo keep e for example iru oxytocin yen to ba lo ta fun eyan to je pe won bẹrẹ si ni fun labẹrẹ iwidi e n pe ko stop eje ti o wa stop eje o le la temi lo iru oxytocin ti a ma n lo nsin nibi ti mo ti n sise won o ni iru kan tan ma n bere sa pe agbo ta o ba ta ba ti ni ka ma fa won niru mi ìdí dẹ̀ ni wípé company yìí make sure pé a pe kinní kan ní cold chain cold chain yẹn ni pé ó gbọdọ̀ tutù láti point tí wọ́n ti produce ẹ̀ títí di point tí wọ́n á fi fún patient yẹn but ẹmọ system wa nàìjíríà wípé ló gbóná kò sí ná ẹlòmíì máa store fridge máa bàjẹ́ but company eléyìí make sure pé ó tutù dé point tí wọ́n á fi fún patient so by the time ìjọba wá fún patient tí ẹ̀jẹ̀ yẹn stop wọ́n á ní kó ṣiṣẹ́ ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé ogun yẹn ṣiṣẹ́ ń gbà tán ṣe tán lóòótọ́ but ìgbà tí wọ́n transport ẹ̀ temperature yẹn ti change ó ti denature ó ti ba ogun yẹn jẹ́ by the time tí wọ́n bá máa fi fún patient wọ́n á máa gun wọ́n lè gun ní ampù kan méjì mẹ́ta mẹ́rin kẹ́jẹ̀ yẹn máa stop until tí wọ́n bá get èyí tí wọ́n mọ̀ pé ó máa stop ẹ̀jẹ̀ yẹn so standardization wà fún storage production storage shelf life distribution and use of drugs ní nàìjíríà bí àwọn NAFDAC àwọn náà wà ní ètò kí wọ́n ensure pé ogun míì ti standard kan tó push ẹ̀ sí ìta fún wa ní amẹ́ríkà FDA ló wà ní ìtajà kí ọlọ́run kó ṣe àbọ̀nà wa mo lérò wípé gbọ́mi yé níwọ̀n pa díẹ̀ tí mo ṣe mọ́ sọ sí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh pé ó expire yẹn as at that time effectiveness ẹ̀ ti reduce by just 10%. So 90% ti activity ogun yẹn ṣì wà lára ẹ̀ òótọ́ ni nǹkan tí ẹ sọ but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn nǹkan tá à ń pè ní logistics àbí availability nígbà míì ogun míì wà for example
àwọn òkúta ń pè ní morphine tí wọ́n fi ń treat bóyá cancer patient àbí oògùn míì wà bẹ́ẹ̀ pé as at that time ó lè mọ́ wà available a wá wé benefit tó wà as at that time against the risk kí ni benefit tó bá lo oògùn yìí tó yẹ pé 90% activity sì wà lára kí ni risk tó wà ń bi kó mọ̀ tẹ̀ rí irun rárá ṣé ó yóò ṣàǹfààní fún tó bá lò ó tó rí 90% àbí ṣé tí ò bá lò ó ṣé ó lè ṣèpalára fún a lè encourage yín pé kẹ ẹ lò ó bọ kì í sábà wá bẹẹ gọsà bá encourage pé ẹ máa lo after 6 months gbogbo oògùn náà then oògùn míì wà tó jẹ́ yín pé tó bá reduce by 10% náà ti effectiveness 90% sì wà lára ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní tọ́n sí nǹkan míì but ó ní ṣe pẹ̀lú oògùn lóríṣiríṣi míì wà bẹ́ẹ̀ so èyàn onílé ẹni tó jẹ́ mímà onílé sọ pé ilé ó ti yàyà kuyà abélé ó kàn lose 10% potency lásán ni so that is why people are very important ká tó lo oògùn ká máa for example ti irú morphine tí mo sọ yìí ká lò fún àwọn cancer patient aláwọn míì gan tó ti expire tí a ti ń lò fún patient lọ hospital because ó sì ń rí benefit rẹ now side effect àti repercussion oògùn à ń pè kí ni kan ní benefit stroke risk àwọn kan wọ́n sọ gẹ́gẹ́ bá ṣe máa báwọn ọ̀dọ́ wá ṣe ń ṣàǹsì pé this life no balance ayé yóò balance a wá balance sáàrin kan náà ni àwọn oògùn míì wà tó jẹ́ pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ oògùn ló ní side effect even paracetamol bó ṣe wà yẹn ó ní side effect but kí ni benefit yẹn as at that time tẹ fẹ́ lò show outweigh risk yẹn tó bá outweigh risk rẹ̀ òun ni wọ́n fi fún yín irú títí family planning bó ṣe kà yín náà láyà ló ka èmi gan láyà gẹ́gẹ́ bí obìnrin káti ẹ̀ yọ pé olóògùn ni mí gẹ́gẹ́ bí obìnrin because ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ní side effect but alternative wo la ní lára alternative kan tó jẹ́ pé a mọ̀ pé kò ní ṣe wá ní jàǹbá á dẹ̀ jẹ́ kí pẹ̀lú situation tá wà ní nàìjíríà bẹ́lòmíì tó jẹ́ pé cs mẹ́ta mẹ́rin márùn-ún ló ti ṣe tó jẹ́ pé operation ló fi bímọ kò ṣáà ní kí máa wò ó pé kóun sì máa lóyún lọ á tẹ́kì risk yẹn náà ni so risk là ń tẹ́kì kọ́lọ́n kó ṣáà náà wá obìnrin ni òun la fi ń rí oríṣiríṣi cancer tó pọ̀ lóríṣiríṣi nísìn ovarian cancer nkankan gbogbo àwọn side effect tó máa ń wá pẹ̀lú ẹnu ẹlòmíì á dẹ̀ lò ó tó jẹ́ pé kò ní ṣe nǹkan kan lára rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó lò ó tí ó wà tí ó bá lára mu kọ́lọ́n kó ṣàmùná wa ọláhàlà now ìbéèrè tẹ̀ bẹ̀rẹ̀ pé relationship pẹ̀lú pharmacist àti doctor oro kí ni a ti ń pè é orogún òwò interest gẹ́gẹ́ bọ́ náà ṣe dá àwọ̀ ọmọ ẹ̀dá ènìyàn kò sí ní interest kálukú ní ó jà lẹ́mìí ẹ̀ ṣe wá ríbi tí àwọn point àwọn ibìkan wà tó jẹ́ pé interest máa ń sopọ̀ mọ́ra wọn but the most important thing ni wípé kí kálukú mọ ààyè rẹ̀ but nàìjíríà ta wà yìí kò fàyè gba kò rí lè fún kálukú láyè kó dúró sáàyè rẹ̀ ní àwọn ìlú òyìnbó tí n bá jẹ́ doctor ẹ̀rú ò mọ bà mí àti ṣe iṣẹ́ pharmacist torí tí n bá ṣe tí nǹkan kan bá ṣẹlẹ̀ òfin ò gbé mi bọ̀ kò ṣẹlẹ̀ ń bí tí n bá diagnose èèyàn sì bóyá nísìnyí tí mo ṣe jẹ́ pharmacist tí mo wò ó pé kí ni tí mo prescribe oògùn fún ẹ ó yẹ nìyẹn kan ti lọ ọgọ èmi kò mọ tó ṣe bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi mọ̀ bọ̀ tó bá jẹ́ ìlú òyìnbó ni wọ́n trace ẹ̀ the same thing níbi àbọ̀ fún sáwọn repercussions yẹn ó jẹ́ kí a máa wọnú iṣẹ́ ara wa but normally ọlá pé iṣẹ́ wa jọra wa náà ni a fi ń bruise sẹ́mọ̀ ahọ́n àti ẹnu bá a ṣe bọ́ ṣe súnmọ́ra wọn náà fi ń bite ara wọn but bá a ṣe jẹ́ bá a ṣe máa ń jà yẹn náà la tún ṣe jọ̀rẹ̀ àpẹẹrẹ à ń fẹ́ra wa bẹ́ẹ̀ ni then nípa brand oríṣiríṣi kẹ́ mo ṣe sọ lálákọ̀ọ́kọ́ this life no balance ayé yóò balance ó wọ́ síbì kan ju bì kan lọ ṣe rí àwọn oògùn yẹn à ń pè kankan ní patency oògùn míì wà tó jẹ́ irú penicillin tí mo sọ lẹ́ẹ̀kan for example ká wo amoxicillin àwọn pitcham gsk náà kọ́kọ́ discover rẹ̀ so patency right yìí pé àwọn nana billions of naira láti fi discover rẹ̀ yóò jẹ́ kó wọ́n yóò dẹ̀ jẹ́ kó wà very effective after bi 15 years ni ìjọba ó sọ pé okay o patency yìí ti
labs e fa won elomi na ni asiko kan fun ami e fa won elomi na laye kan produce but e mo second hand la won yin mo nawo kankan so won je owo ti won le o le kere when it comes to the cost but normally we are come for any the same effect but ko si ni ko se expect DSK o fi pamọ so ta ba lowo la lowo tolo ni ka ri je ka ri mo dada ta ba fe lo amoxic a le lo bitan abi ta ba fe lo augmenting a le lo augmenting gangan but ti ko ba si agbara to e ma ja para wa tori augmenting e ja lo ra flemi the same thing lo wa ninu re assalamu alaikum.